kíkọ́ ìmọ̀ ẹ̀mí yàtọ̀ tí a sì fẹ́ tẹnumọ́ ọ̀rọ̀ ara ẹni wípé a gbọ́dọ̀ lo ìmọ̀ ẹ̀mí yàtọ̀ fún ara wa gangan láti dá ara wa mọ̀ níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni a sì ti sọ nípa àwọn tí ò lè mọ ara Olúwa yàtọ̀. Bẹ́ẹ̀ ni a tún gbé yẹ̀wò bí ìtàn Dáfídì gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fún ara ẹ̀ sọ fún wa pé ó jẹ́ ènìyàn ẹni bí ọkàn Ọlọ́run ṣùgbọ́n ó ṣe àṣemáṣe nínú ìwé Sámúẹ́lì kejì orí 11 àti orí 12 ó ṣe àṣemáṣe nítorí pé kò ṣe ìwádìí ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tó ronúpìwàdà tó gbàdúrà sí Ọlọ́run, òun ni ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ kà yìí, orin Dáfídì 51. Ó ní, Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ̀, nu ẹ̀ṣẹ̀ mi nù kúrò. Wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Dáfídì ló ń gbàdúrà yìí nígbà tó ronúpìwàdà. Torí ìgbà tí ò ṣèwádìí ara rẹ̀ ló bọ́ sínú ìdánwò. Ìgbà tí ò yẹ ara rẹ̀ wò ló bọ́ sínú ẹ̀ṣẹ̀. Kò mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ti sápamọ́, èérí òrìṣà ti sápamọ́ lọ́kàn ara rẹ̀ kí ó tó pàdé ìdánwò yẹn. Ìgbà tí ojú rẹ̀ máa là, tílẹ̀ máa mọ́, ìdájọ́ ti dé. Ìdájọ́ ti dé látọ̀ ẹnu wòlíì Nátánì sí. Ó wá ronúpìwàdà bí ó ń bẹ Ọlọ́run fún ìdáríjì. Ẹsẹ̀ 3 ní, nítorí tí mo jẹ́wọ́ àìṣedéédé mi, nígbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ̀. Kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédé ni a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti níhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Fi ewé ìsopù fọ̀ mí, èmi ó sì mọ́. Wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Ẹsẹ̀ 9. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedéédé mi nù kúrò. Dá àyà titun sínú mi, Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe nínú mi. Má ṣe ṣá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Nígbà náà ni èmi ó máa kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì yí padà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀ ló ṣẹ̀ tó ló pa ọkọ lọ́kọ nítorí aya rẹ̀. Gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ ní kíkan. Olúwa, ìwọ ṣí mi ní ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ẹbọ Ọlọ́run nìyẹn. Ọlọ́run tí ó gbà tí ò bá ti fún Ọlọ́run ní ọkàn rẹ, kò sóhun tó bá mú wá lọ́wọ́ rẹ tọ́lọ́run yóò ṣètẹ́wọ́gbà. Ẹbọ Ọlọ́run àkọ́kọ́ ni ìròbìnújẹ́ ọkàn àti ìrora àyà. Ó gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí. Ọlọ́run wo ọkàn rẹ, ó fẹ́ ọkàn rẹ gẹ́gẹ́ bí ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ fún kó tó mú nǹkan wá látọwọ́ rẹ̀. Ó ní, ṣe rere ní dídùn inú rẹ̀ sí Síónì, ìwọ mọ odi Jerúsálẹ́mù. Nígbà náà ni inú rẹ̀ yóò dùn sí ẹbọ òdodo, pẹ̀lú
ọrẹ ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ọrẹ ẹbọ sísun. Nígbà náà ni wọn ó fi akọ màálù rúbọ lórí pẹpẹ rẹ. Nígbà tí Dáfídì ronúpìwàdà wípé òun ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, òun sì jẹ̀bi ẹ̀jẹ̀ ènìyàn torí òun pa aláìṣẹ̀, nítorí pé òun kọ̀ láti ṣe ìwádìí ara òun lójoojúmọ́ níwájú Olúwa bó ṣe ń ṣe tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn tó jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run. Ó wá gbàdúrà sí Ọlọ́run, ó tọrọ ìdáríjì, ó sì bẹ̀ Ọlọ́run pé kó dáríjì. Òun ló ń tà ká nínú Bíbélì yìí. Ẹ wá rí wípé ìgbà tí Dáfídì ń ṣe ìwádìí ara rẹ̀ lóòrèkóòrè, tó ń yẹ ara rẹ̀ wò níwájú Ọlọ́run, tí ò fẹ́ ṣe Ọlọ́run, tó ń wọ́nà àti wo Ọlọ́run, tó ń wọ́nà àti wo Ọlọ́run, ìgbà yẹn ló hùwà ẹni bí ọkàn Ọlọ́run. Ìgbà yẹn ni ò ṣubú sí inú ẹ̀ṣẹ̀, sọ́wọ́ ọ̀tá, sínú ìdánwò, sínú ìtànjẹ Sátánì. Àmọ́ ìgbà tára rẹ̀ sílé, tí ó kọ̀ láti ṣèwádìí ara rẹ̀, ìgbà yẹn ló ṣubú sínú ẹ̀ṣẹ̀ yìí o. Ẹ̀ṣẹ̀ yìí sì mú ìdájọ́ kíkorò bá ẹbí rẹ̀ àti ìran rẹ̀. Àpẹẹrẹ kejì nìyẹn. Àpẹẹrẹ kẹta tí máa fi fún wa lónìí, òun ni nípa àwa gangan tìkára wa àti bí ọkàn wa ṣe rí. Ǹjẹ́ a mọ̀ wípé ọkàn ènìyàn, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa, ọkàn ènìyàn burú jáì. Mo fẹ́ ká kà nínú ìwé Genesis orí 6 ẹsẹ̀ 5. Genesis orí 6 ẹsẹ̀ 5. A máa ka àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀. Ó ní Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ ní ayé, àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Èrò ọkàn rẹ̀, Ọlọ́run yóò ṣàtúnṣe èrò ọkàn wa o. Nítorí pé àwọn ènìyàn, Ọlọ́run ó rí wọn wípé èrò ọkàn wọn ibi ni lójoojúmọ́. Ìwà wọn wá burú gidigidi nínú ayé. Ìjà òkè bóyá ìṣe ríre láyé lónìí, bóyá ìṣe ríre. Kí ni ó sọ? Ó ní inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé, ó sì dùn dé ọkàn rẹ̀. Olúwa sì wí pé èmi ó pa ènìyàn tí mo ti dá run kúrò ní orí ilẹ̀, àti ènìyàn àti ẹranko àti ohun tí ń rákò àti ẹyẹ òfurufú, nítorí inú mi bàjẹ́ tí mo ti dá wọn. Nítorí èrò ọkàn ènìyàn ó kún fún ibi lójoojúmọ́. Nítorí náà a nílò ọ̀rọ̀ Ọlọ́run láti yẹ ara wa wò lóòrèkóòrè, nígbàkúgbà. A nílò ọ̀rọ̀ Ọlọ́run láti yẹ ara wa wò kí a bá lè máa ṣe àtúnṣe ojoojúmọ́, kí a bá lè máa ronúpìwàdà. Tá bá rí pé èrò ọkàn wa ti ń kúrò lọ́dọ̀ Ọlọ́run, tá bá rí pé èrò ọkàn wa ti ń dẹ́ṣẹ̀, tá bá rí pé èrò ọkàn wa ti ń farapẹ́ iyèméjì, ó ti ń farapẹ́ asán inú ayé yìí, a nílò ọ̀rọ̀ Ọlọ́run láti yẹ ara wa wò kí a bá lè ṣe àtúnṣe bó ti tó àti bó ti yẹ. Jòhánù orí 15 yẹn ẹsẹ̀ 3, orí 15 ẹsẹ̀ 3 yẹn, ó ní pé ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run ló ní agbára àti ṣàwòtán ọkàn wa o. Ó ló ní agbára àti ṣàwòtán àyànmọ́ wa. Ẹ wo ìwé Éfésù orí 5 yẹn, ẹ wo nǹkan tó tún sọ. Ìwé Éfésù orí 5 tó sọ nípa ohun tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fún wa láti ṣàwòtán àyà wa, ọkàn wa àti ayé wa. Éfésù orí 5 ẹsẹ̀ 54, 26. Ó ní kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú omi. Ọ̀rọ̀ Ọlọ́run ni yóò sọ wá di mímọ́, òun ni yóò sì wẹ̀ wá mọ́ tí a bá dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí a bá gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti wẹ̀ wá mọ́. Ìdí ni wípé Ọlọ́run ò kì í dáhùn ohun tá à ń sọ lẹ́nu nìkan. Ní gbogbo ìgbà ohun tá à ń sọ lẹ́nu ó ń tọ́ka sí ohun tó ń bẹ lọ́kàn wa. Nítorí náà ọkàn lọ́lọ́run ń dáhùn, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. Bí Ọlọ́run yóò dáhùn àdúrà rẹ, ohun tó ń bẹ lọ́kàn rẹ ni yóò dáhùn, kì í ṣe ohun tó ń sọ lẹ́nu rẹ lásán. Nítorí pé Ọlọ́run ń wo ọkàn, kò ń wo ẹnu, ó ń wo ọkàn. Ìwé Jeremáyà orí 17 yẹn ó sọ nǹkan fún wa. Ẹ ká sáré wò. Mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ lónìí. Tó bá ń wòye wípé àwọn àdúrà kan wà tó ń gbà tí ó gbà, kí ló dé?
Ọlọ́run wo ọkàn rẹ ni o, ọkàn rẹ sì ló ń dáhùn kò ń ṣe ohun tó ń sọ lẹ́nu. Ọkàn rẹ ló ṣe kíni ló ń dáhùn kò ń ṣe ohun tó ń sọ lẹ́nu. Ìwé Jeremiah orí 17 yẹn ẹsẹ̀ 9 àti 10 kí ló sọ? Ó ní ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ. Ọkàn ara rẹ lè tàn ara rẹ jẹ. Ohun tó ṣe nílò ìmẹ̀mí yàtọ̀ nìyẹn o láti mọ̀. Tí ẹ̀tàn jẹ́ bá ti ń sápamọ́ lọ́kàn rẹ, tí ohun ẹ̀tàn kankan, ìtànjẹ Sátánì, ìtànjẹ ọ̀tá, ìtànjẹ inú ayé tó bá ti ń sápamọ́ lọ́kàn rẹ lòdì sí Ọlọ́run, lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ lè ṣe àwádìí rẹ̀ fún ara rẹ. Má jẹ́ kí ọkàn rẹ kó bì ọ́ ṣubú. Má jẹ́ kí ọkàn rẹ, aya rẹ, èrò rẹ kó di ohun ìdábù níwájú rẹ ní ìbárìnpọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Ẹgbọ́n tó sọ, ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ, ó sì burú jáì, ta ni ó lè mọ̀? Ó ní èmi Olúwa ní wá àwárí ọkàn ènìyàn, èmi ní dán inú wò, àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ fi fún wa gẹ́gẹ́ bí ọ̀nà wa àti èso iṣẹ́ wa, gẹ́gẹ́ bí ohun tó wà lọ́kàn wa. Bẹ́ẹ̀ ló ṣe fẹ́ dá wa lóhùn. Kò kàn ní dá wa lóhùn nítorí pé à ń fi ẹnu wa gbàdúrà. Yóò dá wa lóhùn gẹ́gẹ́ bí ọkàn wa ṣe rí níwájú rẹ̀. Òye yìí ní ọ̀pọ̀lọpọ̀ òní. Òye yìí ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní. Ẹ tún wo ìwé Éfésù orí 9 yẹn. Éfésù orí 9 ẹsẹ̀ 8. Éfésù orí 9 ẹsẹ̀ 8 kí ló sọ? Ó ní bí ẹ̀yin ti mọ̀ pé ohun rere kóhun rere tí olúkúlùkù bá ṣe, òun náà ni yóò sì gbà padà lọ́dọ̀ Olúwa, ìbá ṣe ẹrú tàbí òmìnira, ohun tó bá ti ṣe náà ló máa gbà. Nítorí tó gẹ́ bí ọkàn rẹ̀ ènìyàn ṣe rí náà ni ènìyàn rí. Bí ọkàn rẹ bá ṣe rí, òun náà ni èèyàn yẹn ṣe rí. Òun làwọn àgbàlagbà ṣe ní bínú ṣe rí lóbì yàn. Bínú rẹ bá ṣe rí láyé rẹ ṣe rí. Bínú rẹ bá ṣe rí ló ṣe rí. Bọ́kàn rẹ bá ṣe rí ló ṣe rí. Nítorí náà Ọlọ́run ó ṣe fún ẹ gẹ́gẹ́ bí ohun tó wà lọ́kàn rẹ. Torí ohun tó bá ṣe fún ẹlòmíì, òun náà lòun náà máa ṣe padà fún ọ. Ọlọ́run ò ṣe é gàn. Ohun tó bá ti fúrúgbìn ló máa ká. Òun lọ̀rọ̀ ìwé mọ́ sọ. Nítorí náà ẹni tó fẹ́ bá Ọlọ́run rìn, tó fẹ́ jẹ́ ní ẹ̀mí ní tòótọ́, ó máa nílò ìmẹ̀mí yàtọ̀ láti máa ṣèwádìí ara rẹ̀ lóòrèkóòrè. Láti lè mọ̀ wípé lóòótọ́ Jésù yìí wà nínú ọkàn mi. Mo gbọ́ Ọlọ́run gbọ́ ní tòótọ́ dájúdájú. Láti lè mọ̀ wípé lóòótọ́ kò sẹ́tànjẹ lọ́kàn mi. Kò sí ẹ̀ṣẹ̀ lọ́kàn mi. Bẹ́ẹ̀ ni, kò sí ohun èrè òrìṣà lọ́kàn mi. Kò sí àìgbàgbọ́ lọ́kàn mi. Èèyàn ló máa fún ara rẹ̀ ṣèwádìí ọkàn ara rẹ̀, láti fún ara rẹ̀ dán ọkàn ara rẹ̀ wò níwájú Ọlọ́run. Tá bá tún wo Sámúẹ́lì kínní 16 orí 16 yẹn, ká wo ẹsẹ̀ 7 kí ni Ọlọ́run sọ fún wa ń bẹ̀. Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 7 kí ló sọ? Ó ní ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́. Nígbà tó ti wò ó kọ̀ fún ara rẹ̀ pé irọ́, mi fẹ́ yan eléyìí lọ́ba. Ó ní èmi kọ̀ ọ́ nítorí tí Olúwa kì í wò bí ènìyàn ti ń wò. Ènìyàn á máa wo ojú, Olúwa á máa wo ọkàn. Ènìyàn ló ń wojú lóòótọ́, ọkàn l'Ọlọ́run wò kó tó dáhùn, kó tó ṣe ohunkóhun. Nítorí náà ìmẹ̀mí yàtọ̀ ló máa ń jẹ́ ká rí bí Olúwa ṣe ń rí, ló máa ń jẹ́ ká máa wò bí Olúwa ṣe ń wò. A ní máa wò gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, a máa wò gẹ́gẹ́ bí Olúwa ṣe ń wò nípasẹ̀ oore ọ̀fẹ́ Ẹ̀mí Mímọ́. Iṣẹ́ ìmẹ̀mí yàtọ̀ nìyẹn. Ìwé Kíróníkà kejì orí 16 yẹn. Kíróníkà kejì orí 16 yẹn ẹsẹ̀ 9. Mo ń sọ fún wa nípa ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ò kì í dáhùn ohun tá à ń sọ lẹ́nu. Ohun tó ń dáhùn ni ohun tó wà lọ́kàn wa, òun ló ń dáhùn. Ẹgbọ́n ohun tó sọ. Ó nítorí tí ojú Olúwa ń lọ sí wa sẹ́yìn ní gbogbo ayé, láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Àwọn t'Ọlọ́run fẹ́ fi agbára fún nìyẹn, tó fẹ́ fi agbára rẹ̀ hàn fún àwọn ẹni tí ọkàn wọn wà ní pípé níwájú Olúwa. Nínú èyí ni ìwọ hùwà aṣiwèrè, nítorí náà láti ìsinsìnyí lọ ogun yóò máa bá ọjà. Ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ọba yẹn ni o, nínú ìwé mọ́ yìí. Tọkàn rẹ bá ti wà ní pípé, Ọlọ́run fẹ́ fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí alágbára fún ọ.
ẹ wo nǹkan tí ìwé Ezekiel sọ. Mo fẹ́ kí a mọ̀ dájúdájú ká bàa lè mọ̀ bí a ṣe ń ṣèwádìí ọkàn wa, ṣèwádìí inú wa, ṣèwádìí èrò ọkàn wa, ká bàa lè máa wà ní mímọ́ níwájú Olúwa, kí àdúrà wa kó má bàa ní ìdìwọ́, kí àdúrà wa kó má bàa ní ìdènà. Ẹ wo ìwé Ezekiel orí 14 láti ẹsẹ̀ 3 dé ìsàlẹ̀. Ẹ wo nǹkan tó sọ. Ó ní, ọmọ ènìyàn, àwọn ọkùnrin wọ̀nyí ti gbé òrìṣà wọn sí ọkàn wọn, wọ́n sì fi ohun ìdùgbòlù àìṣedédé wọn síwájú wọn. Èmi ó ha jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ mi rárá bí? Nítorí náà sọ fún wọn, kí o sì wí fún wọn pé, báyìí ni Olúwa Ọlọ́run wí. Olúkúlùkù ọkùnrin ilé Ísírẹ́lì tí ó gbé òrìṣà rẹ̀ sí ọkàn rẹ̀, tí ó sì fi ohun ìdùgbòlù àìṣedédé rẹ̀ síwájú rẹ̀, tí ó sì wá sọ́dọ̀ wòólì, èmi Olúwa yóò dá ẹni tí ó wá lóhùn gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ òrìṣà rẹ̀. Nǹkan tó ń sọ ni pé ohun tó wà lọ́kàn rẹ̀ ni máa fi dá ẹ lóhùn. Àwọn òrìṣà tó kó sọ́kàn, àwọn ìdùgbòlù ẹ̀ṣẹ̀ tó kó síwájú rẹ̀ yẹn, tó wá ń béèrè lọ́wọ́ mi, tó wá síwájú wòólì láti ṣèwádìí lọ́wọ́ Ọlọ́run, ohun tó ń bẹ lọ́kàn rẹ̀ gangan ni máa fi dá ẹ lóhùn. Ohun tó ń sọ nìyẹn. Ó ní kí èmi bá lè mú Ísírẹ́lì ní ọkàn ara wọn, nítorí gbogbo wọn di àjèjì sí mi nípasẹ̀ òrìṣà wọn. Nítorí náà wí fún ilé Ísírẹ́lì pé, báyìí ni Olúwa Ọlọ́run wí. Ẹ ronúpìwàdà, kí ẹ sì yí padà kúrò lọ́dọ̀ òrìṣà yín, kí ẹ sì yí ojú yín kúrò nínú ohun èérí yín. Nítorí olúkúlùkù nínú ilé Ísírẹ́lì tàbí nínú àlejò tí ó ṣe àtìpó ní Ísírẹ́lì, tí ó ya ara rẹ̀ kúrò lọ́dọ̀ mi, tí ó sì gbé òrìṣà rẹ̀ sí ọkàn rẹ̀, tí ó sì ń fi ohun ìdìgbòlù àìṣedédé rẹ̀ síwájú rẹ̀, tí ó sì tọ̀ wòólì kan wá láti béèrè lọ́wọ́ rẹ̀ ní ti èmi Olúwa yóò dá a lóhùn tìkára mi. Bá ló ìfẹ́ dáhùn, kò ní dáhùn ohun tó ń béèrè, yóò dáhùn òrìṣà tó wà lọ́kàn wọn. Èrí òrìṣà tó wà lọ́kàn wọn ni yóò fi dá wọn lóhùn. Nítorí pé ẹni tí ó bá jẹ́ ọlọ́kàn wíwọ́, Ọlọ́run lóhùn náà yóò fi ara rẹ̀ hàn fún irú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó lọ́gbọ́n láti mọ bí òun yóò ṣe ẹni tó lọ́kàn wíwọ́. Ẹni tí ó bá jẹ́ aláàánú tó bá wá síwájú Olúwa yóò ra àánú gbà. Ẹni tó bá jẹ́ ọlọ́kàn pípé tó bá wá síwájú Olúwa yóò bá ọkàn pípé pàdé. Bẹ́ẹ̀ ni, torí ènìyàn lè tàn Ọlọ́run. Ẹ wo orin Dáfídì orin 15 yẹn, ẹ wo ohun tó sọ. Ẹ jẹ́ kí n kà á fún wa, kí n tún wá ka orin Dáfídì 16 yẹn, kí n tún kà yẹn náà fún wa, kó bá yé wa wípé bí ọkàn ènìyàn bá mọ́ kò lè rí Ọlọ́run. Ó ní olùbùkún ni fún àwọn tí ọkàn wọn mọ́, torí àwọn ni yóò rí Olúwa. Tí ọkàn wà ní mímọ́, àwọn ni yóò rí Olúwa. Ẹni tí ọkàn rẹ̀ ò mọ́ tó ń gbàdúrà, Ọlọ́run kọ́ ló máa dáhùn, Ọlọ́run kọ́ ló máa rí. Àwọn ẹ̀mí kẹ́mí, àwọn ohun àìmọ́ náà ló máa rí, kì í ṣe Ọlọ́run. Òun ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lónìí ibi tó ti láwọn wá agbára wá ohun tí ò sọnù kiri, wọ́n pàdé àwọn ẹ̀mí búburú tí ó sì mú wọn ṣèkà, mú wọn ṣe ibi nínú ayé. Ẹ wo orin Dáfídì 15 yẹn, kí ló sọ? Ó ní, Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ? Ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ? Ẹni tí ó rìn dédé, tí ń ṣiṣẹ́ òdodo, tí ó sì ń sọ òtítọ́ ní ọkàn rẹ̀. Ẹni tí kò fi ahọ́n rẹ̀ sọ̀rọ̀ ẹni lẹ́yìn, tí kò sì ṣe ibi sí ẹnìkejì rẹ̀, tí kò sì gba ọ̀rọ̀ ẹ̀gàn sí ẹnìkejì rẹ̀. Ní ojú ẹni tí ènìyàn kénìyàn di gígàn, ṣùgbọ́n a máa bu ọlá fún àwọn tí ó bẹ̀rù Olúwa. Ẹni tí ó búra sí ibi ara rẹ̀, tí kò sì yí padà. Ẹni tí kò fi owó rẹ̀ gba àbẹ̀tẹ́lẹ̀, tí kò sì gba owó ẹ̀bẹ̀ sí aláìṣẹ̀. Ẹni tí ó bá ṣe nǹkan wọ̀nyí kì yóò yẹsẹ̀ láéláé. Ó ní pé ẹni tó bá máa wà níwájú Olúwa gbọ́dọ̀ jẹ́ ẹni tó wà lọ́kàn mímọ́, tọwọ́ rẹ̀ mọ́, tọkàn rẹ̀ mọ́, tí ó sì ń sọ mímọ́ jáde lẹ́nu. Ẹ wo ohun tó orin Dáfídì 16 ẹsẹ̀ tó sọ ní ẹsẹ̀ 3 sí 5 yẹn.
ẹ̀wọ̀n tó sọ. Mo fẹ́ ká lọ gbàdúrà, ṣùgbọ́n mo fẹ́ kí òye kó yé wa rí pé ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Ó ṣe kókó fún wa gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, gẹ́gẹ́ bí onígbàgbọ́, pàápàá láti ṣe ìwádìí ara wa níwájú Olúwa, kí a bá lè wu Ọlọ́run, kí a bá lè tẹ́ Ọlọ́run lọ́rùn, kí a bá lè gbé ìgbé ayé wa níwájú Olúwa láì ní ìdíwọ́, láì gbé ohun ìdìgbòlù síwájú ọ̀nà wa. Orin Dáfídì yẹn orí 24 ẹsẹ̀ 3 yẹn, ẹgbọ́n tó sọ. Ó ní wípé ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ọwọ́ rẹ gbọ́dọ̀ mọ́, àyà rẹ gbọ́dọ̀ funfun. Ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Ipò tọkàn rẹ wà ṣe kókó. Mímọ́ ọkàn rẹ ó ṣe kókó. O lè kó èrí òrìṣà sọ́kàn rẹ kó ní k'Ọlọ́run kó dá ẹ lóhùn. Èrí òrìṣà ẹ náà ni yóò fi dá ẹ lóhùn. Ohun tí ìwé mọ́ sọ fún wa nìyẹn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Eléyìí ṣe kókó fún gbogbo ènìyàn tó fẹ́ bá Ọlọ́run rìn. Ẹ wo inú ìwé Kọ́ríńtì kejì orí 7 yẹn, ẹsẹ̀ 1 ẹgbọ́n tó sọ, kí a tó lọ gbàdúrà. Ó ní, nítorí náà ẹ̀yin olùfẹ́, bí a ti rí ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí, kí a máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀ ni ò ní ìbẹ̀rù Ọlọ́run mọ́, ó ní wọn ṣe wà ní ìwà mímọ́ mọ́. Torí nígbà tí èèyàn bá yìí ní ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, yóò wà ní ìwà mímọ́, yóò máa wárìrì níwájú Olúwa tó ń tó ní ṣe pẹ̀lú Ọlọ́run. Ó ní ká máa wẹ ara wa mọ́, àwa la ní ojúṣe yẹn láti wẹ ara wa mọ́ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo fẹ́ ká gbàdúrà, ṣùgbọ́n ẹ ká ka ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7 yẹn ká tó gbàdúrà. Ẹsẹ̀ ìbéèrè tó kẹ́yìn tí a máa kà nìyẹn. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 7. Ó ṣe dandan fún onígbàgbọ́ láti máa ṣèwádìí ara rẹ̀ tó bá fẹ́ wo Olúwa lójoojúmọ́. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 8. Ó ní, ẹ súnmọ́ Ọlọ́run, òun ó sì súnmọ́ yín. Ẹ wẹ ọwọ́ yín mọ́, ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, ẹ sì ṣe ọkàn yín ní mímọ́, ẹ̀yin oníyèméjì. Bí iyèméjì bá ń bẹ lọ́kàn rẹ, o nílò àti ṣe ọkàn rẹ ní mímọ́. O nílò àti pa iyèméjì tì, kí o dìrọ̀ mọ́ ìgbàgbọ́ tó ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ojúṣe rẹ ni gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí láti lo ìmọ̀ ẹ̀mí yàtọ̀, láti ṣèwádìí ara rẹ, láti mọ̀ bóyá ọkàn rẹ mọ́ sí Ọlọ́run àbí kò mọ́ sí Ọlọ́run, bóyá ọkàn rẹ mọ́ sí ènìyàn àbí kò mọ́ sí ènìyàn, gẹ́gẹ́ láti mọ̀ bóyá èrí òrìṣà ń bẹ lọ́kàn rẹ, láti mọ̀ bóyá ohun ẹ̀gbin ń bẹ lọ́kàn rẹ. Ojúṣe rẹ ni láti lo ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run, láti ṣe ìwádìí inú ọkàn rẹ, ṣe ìdánwò inú ọkàn rẹ, kó wá wẹ ọkàn rẹ mọ́, kí o ṣe ọkàn rẹ ní mímọ́ níwájú Olúwa. Kí o tó gbàdúrà, kó o tó ṣe ohunkóhun, o nílò àti ṣe ọkàn rẹ ní mímọ́ tí o bá fẹ́ rí Ọlọ́run, tí o bá fẹ́ kí Ọlọ́run kó ṣe kó bùkún fún ọ, kó sì mú ìdáhùn wá látọ̀dọ̀ rẹ̀ fún ọ. Ohun tó nílò àti ṣe nìyẹn. Mo fẹ́ ká wá gbàdúrà yìí wípé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run ìrànlọ́wọ́ mi o, nípa iná rẹ, nípa iná ẹ̀mí mọ́, wẹ ọkàn mi mọ́, sọ ọkàn mi di mímọ́. Ó yá lanu kó gbàdúrà níwájú Olúwa. Ọlọ́run bàbá mi ò sọ ọkàn mi di mímọ́, wẹ ọkàn mi mọ́, sọ ọkàn mi di mímọ́, wẹ ọkàn mi mọ́. Mi ì fẹ́ kí òrí òrìṣà kí ó jọba lọ́kàn mi mọ́. Mi ì fẹ́ kí ohun ẹ̀gbin kó jọba lọ́kàn mi mọ́. Sọ ọkàn mi di mímọ́, sọ ọkàn mi di mímọ́. Ó yá gbàdúrà yẹn níwájú Olúwa. Ìwọ náà gbàdúrà yẹn lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ń gbọ́ mi, mo pa láṣẹ, orí ọ̀fẹ́ kó pọ̀ sí fún ọ. Nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa iná tó ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, nípa ìtòye inú ẹ̀mí mímọ́, mo pa láṣẹ aṣàwòtán ọkàn rẹ. Ọlọ́run sọ ọkàn rẹ di mímọ́ láti lè bá Ọlọ́run rìn, láti lè rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run sọ ọkàn rẹ di mímọ́. Ọlọ́run ṣàwòtán ọkàn rẹ, bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Olúwa wa. Ìwọ tó ń gbọ́ mi lónìí, ò tí ì fàyè rẹ fún Jésù. Ó kù díẹ̀ káàtó. Mo fẹ́ rọ̀ ọ́ lónìí kó o súnmọ́ bí, kó o gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ yìí, kí o gbàdúrà yìí tẹ̀lé mi láti fàyè rẹ fún Jésù, láti mú kí Jésù wá máa jọba lọ́kàn rẹ, kí ó jẹ́ Olúwa àti olùgbàlà rẹ títí ayé. Ó yá gbàdúrà ronúpìwàdà yìí tẹ̀lé mi. Sọ fún Ọlọ́run pé lórúkọ Jésù Kristi, Ọlọ́run mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí.
mo gbàgbọ́ lóòótọ́ tọkàntọkàn pé lóòótọ́ ló wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn, ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run láti jókòó sọ́wọ́ ọ̀tún bàbá. Láti òní lọ mo jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Kọ orúkọ mi sínú ìwé ìyè. Mo kẹ̀yìn sáyé, mo kẹ̀yìn sẹ́ṣẹ̀, mo sì kẹ̀yìn séṣù. Ẹ sọ mí di àtúnbí, ẹ jọba lọ́kàn mi, ẹ sọ gbogbo dọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó bá gbàdúrà yẹn, mo kí ọ kú oríire o. Káàbọ̀ sínú ìjọba Ọlọ́run, káàbọ̀ sínú ẹbí Ọlọ́run, ẹbí Kristi láyé. Mo sì gbàdúrà fún ọ pé adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Tá bá rí àìlera kankan nínú ayé rẹ, ó fi ayé rẹ sílẹ̀. Ohun gbogbo kó di ọ̀tun fún ọ. Ohun àtijọ́ ti kọjá lọ, bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà. Jésù Olúwa wa. Mo fẹ́ kó kọ̀ sí wa, kó kọ sí wa, kó jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ ló fàyè rẹ fún Jésù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Gbogbo ìgbàlà ń gbàdúrà fún àwọn tó fàyè wọn fún Jésù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa. A sì fẹ́ darapọ̀ mọ́ ìdàgbàsókè wọn nínú ẹ̀mí. Nítorí náà ẹ kọ̀ sí wa, ẹ jẹ́ ká mọ̀. Ìwọ tó bá mú ọrẹ lọ́wọ́ láti fi júbà Ọlọ́run, láti fi bu ọlá fún Ọlọ́run, àsìkò rẹ láti fi ọrẹ rẹ fún Ọlọ́run. Ẹ tẹ̀ sójú ẹ̀ ohun bó ṣe lè ṣe, àwọn ọmọ ìjọ á fi sórí pẹpẹ yìí. Kó tẹ̀ sójú ẹ̀, kó fi sórí pẹpẹ níwájú Olúwa. Mo gbàdúrà fún ọ wípé ọrẹ rẹ yóò ṣe ìtẹ́wọ́gbà. Ọlọ́run á gbà wá gba ọrọ̀ rẹ lórúkọ Jésù. Ò ní ṣubú dànù, owó ò ní wọ́n, ò ní ṣaláìní ohun tó dára, bẹ́ẹ̀ ni yóò sì rí lórúkọ Jésù Olúwa wa. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi lágbàáyé, mo pa á láṣẹ, ọ̀sẹ̀ yìí yóò fọ rere fún wa, oṣù yóò fọ rere fún wa, ìwọ̀nba tó kù kọ́dì kó kásẹ̀ ńlẹ̀ yóò fọ rere fún wa. Ọ̀tá ò ní tàn wá jẹ, àní ṣubú dànù, àní ṣìrìrìn, àní sọ̀rọ̀ ọ̀sẹ̀, àní ṣìṣe. Gbogbo ohun tó bá ń sọ wípé ká ṣìṣe lórúkọ Jésù, ó gbiná sọnù. Ohun tó èṣù bá kójọpọ̀ lòdì sí ayé àti àyànmọ́ wa, ó gbiná sọnù. Lọ́sẹ̀ yìí a máa rí ìyanu lójoojúmọ́, ìyanu ayé wa ká, bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ ti Ọlọ́run àti ìdàpọ̀ tẹ̀ mímọ́ kí ó sọ̀kalẹ̀, kí ó máa bá wa gbé láti sìn lọ àti ti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa fún ìsìn ọjọ́ òní. A ó tún pàdé ara wa nípa oore ọ̀fẹ́ Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀. Títí di ìgbà náà, ire o.